ara yóò lè bá a fi tòun náà kọ́gbọ́n tó lóòótọ́ ó rí à kó bí tó bí ma kó tó láníyàn pé mo fẹ́ pọ̀ ma ètò wọ́pọ̀ jù ni pé ọmọ máa ń kú gbọ́wọ́ òbí látàrí ìbáwí sàṣẹ òbí ni ọ̀tọ́jú kòbókò fọmọ ìta máa fi bọ́ ọmọ wí tọ́mọ bá ti hùwà ẹ̀dá díẹ̀ nínú wọn lọ́kàn ní kòbókò lórí ikọ́ tí fi ń dẹ́rù bọ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn máa mú wọn máa ń lò sàǹsàn àsìkò tẹ́ máa ń fi ẹgbàá lu ọmọ ẹ má máa ronú bí nǹkan tó ṣe ti ṣe burú tó kẹfì wá fi lù ẹ lù pa náà ẹ kàn máa wò ó pé ó ṣàìdá ẹ fẹ́ dá padà sí kọ́ máa ṣe dáadáa torí ẹ ló ṣe jẹ́ pé ìgbà tó ṣe tinú bíyùn ẹ má bá wí ẹ fún ẹlòmíì yàtọ̀ sí yín lẹ́gbàá kó fi bá wí torí ẹ̀yin ó lù lórí àìdá ẹ tún lù lórí ìbínú tí ń bí yín so tó bá jẹ́ báyẹn ẹni tó bá lu ọmọ rẹ̀ pa wọn ò ní lù wọn ò ní pa ẹrú eléyìí nítorí pé kò máàmà pa so wọ́n sanwó díyà rẹ̀ owó ẹ̀mí ọmọ wọn san bàbá yẹn ò ní jẹ nǹkan kan bẹ́ẹ̀ torí ó lè jẹ́ sábàbí tí wọ́n fi san díyà kó tó máa kó owó kan fún ọ náà. wọ́n ní kí ni ipò tá a fẹ́ tó sọ̀látù tasbih tá a fẹ́ tó sí la shak sọ̀látù tasbih al-imam Abu Dawud gbé jáde وهو عبد الله ابن عباس رضي الله عنهما رواية من تنوى لا تدو صحابي من بي أنس بن مالك رضي الله عنه so أسيرين نقول ما أنا تنسقي حديث صلاة التسبيح هو صحيح أبوتي كريج حسن so àwọn ẹni tí wọ́n hasana rẹ̀ yìí àwọn sọ pé tọ́ka sí pé a lè fi ṣiṣẹ́ nínú wọn ní al-imam ibn Salah amirul mu'minin fil hadith so nínú àwọn èèyàn tá yé sìn nínú wọn láti rí al-imam al-sheikh al-Albani rahimahullah a sì rí nínú àwọn olùmọ̀tán sọ pé hadith yẹn ó da'if kọjá sísọ kọ́dà gan Ibn al-Jawzi nínú tírà rẹ̀ al-Mawdu'at onírọ́ni so a sì rá àwọn olùmọ̀ gẹ́gẹ́ Ibn Taymiyyah rahimahullah ọlọ́nìkan kan ọ̀dá salatu tasbih ma nínú a'immatul madhahib al-arba'a wọn ọ̀dà mọ́ wọn gbọ́n parẹ́ rí tó yẹ tá a mú ni pé salatu tasbih yẹn kò sí eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ẹ má ṣe lọ́dún kan àṣìdánilẹ́kọ̀ọ́ kan ìdánilẹ́kọ̀ọ́ yẹn sọ àṣẹ ńlọrin mẹ́rin àwọn tí wọ́n organize ìdánilẹ́kọ̀ọ́ yẹn wọ́n máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ àti lọ́rin tí wọ́n bá ti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn wọ́n máa gbé sí rédíò wọ́n gbé sí Bond FM lẹ́kọ̀ọ́ amúlòdùn Ìbàdàn kìnnì kan nílọrin tọ́ lẹ́yìn tó máa play rẹ̀ round so ọ̀sẹ̀ tí ó wá tẹ̀lé tán ti play rẹ̀ bí ọ̀sẹ̀ mẹ́ta láwọn gbogbo lé àwọn rédíò yẹn ẹni tó ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn wá lọ́ọ́lì rédíò ní Bond FM lẹ́kọ̀ọ́ live gbogbo yẹn ọmọ wa pè lórí ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀ tí ń gbọ́ láti bí ọ̀sẹ̀ mẹ́ta yẹn ìbéèrè tẹ̀ bá ní ẹ̀sìn. ó jẹ́ ètò bí wọ́n ṣe ṣe yẹn ó jẹ́ ètò tó náà tó wà unique tó dáa so gbogbo béèrè tí wọ́n ń wọlé ń jọta wí sọ̀látù tasbih yìí wọ́n ní síbẹ̀ lẹ́ka sọ̀látù tasbih ìkúnlẹ̀ kò báyìí subhanallah táyì tún dógbò mọ́ sọ torí wọ́n ṣèṣì pé nọ́mbà mi jáde kálukú kan pè ní sọ̀látù tasbih kọ́tọ́ ọjà bó ti ṣe jẹ́.
náà. wọ́n ní kí ni obìnrin tó ń ṣe nǹkan oṣù ṣé ó lè wọnú mọ́ṣáláṣí. kò ní wọ̀ àfi tó bá fẹ́ sọdá ẹ̀rí lẹ́kùn ní ọkàn fẹ́ sọdá sódì kejì máa fi mọ̀ṣúkẹ́lẹ̀ àmọ́ kó jókòó ń bẹ kọ̀tọ̀ náà. wọ́n ní ṣé àlè máa gbẹ̀ kọ́ lọ́dọ̀ mùtẹ́bíà. rárá kí lẹ fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ táwọn alòsùn náà mọ̀ ẹ sọ kẹyọ kan tẹ fẹ́ kọ́ lọ́dọ̀ oníbídíà tá alòsùn náà mọ̀ títí tẹ́ fi mú wa náà. wọ́n ní ẹ bá wa sọ fún àwọn ọkùnrin ẹ bá wọn sọ̀rọ̀ lórí lílo fóònù wọn wọ́n ti máa ń bízì lórí ẹ̀jù. ṣé mọ́ṣáláṣí níbo mi rí ká ẹ tẹ fóònù sábẹ́ ń tẹ fóònù àbí lé wọ́n ọmọ béèrè kà sòpé àwọn ọkọ àwọn máa ń bízì pẹ̀lú fóònù nílé wọn ìra wọn wallahi musiba nínú ọ̀ràn tí fóònù dalẹ̀ kẹ́sì máa wẹ́ ń tó bá rí bẹ́ẹ̀ o èsì tí wọ́n máa padà mú jáde dà ọfẹ́ lọ gbé jombo o ti ní ògidì ọ̀wá ń wá àdàmàdì pọ̀lọpọ̀ nu ó lè kó ń chat torí pé ńgbà tí èèyàn bá ń wá nǹkan láyé nǹkan yẹn máa ń jọyàn lójú tí ó bá ti tẹ̀yàn lọ́wọ́ tó bá ti di pọ́ tẹ̀yàn lọ́wọ́ tán wọn kì í sábà níyì mà èèyàn jẹ́ tàwọn ìyàwó tó wà lé bí ó ti rí Fọlúkẹ́ kan lóde tájọ ń tanra wọn jẹ́ tó náà ma sọ pé I love you you are my heart you are kìnnìkan the cockroach in my cupboard the kìnnìkan in my irọ́ lásán ọ wàá ti torí rẹ̀ kọ́ wá ní rí ìyàwó tó wà lé mi ọ̀pọ̀lọpọ̀ lé ló ti fọ́ nítorí chatting yìí ẹni tí wọ́n bá chat yẹn tí wọ́n bá lọ fi yé pé ọmọ ti fọ́lé òun lè yóò ní kí lọ́kàn ṣe bọ́ ń wọ́n náà bí tòun ó ṣe dáa ni bí tẹnìkan bá bàjẹ́ lójú ọ̀nà kí tòun ó dáa tó lè wọ̀ ni ẹ jẹ́ kó náà wọlé irun tí wọ́n ṣe sí ìyáálé tó fi jẹ́ pé kò sí ń bẹ̀ mọ́ irú òjò rẹ̀ náà rọ̀ lé òun náà lórí sáwọn obìnrin òkúkú tán láyé a rí fìtínátì àkàn náà tó náà tún fẹ́ ba yí ọkọ jẹ́ torí pójú tiẹ̀ náà kúrò lára àwọn obìnrin tí èsè tiẹ̀ ọ̀ràn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni torí ọbẹ̀ tà gbogbo nonsense téèyàn lè máa fi fóònù ṣe láyé yìí obìnrin yẹn ò ní yọ sí ọ látara fóònù ó ní ògidì níwájú rẹ̀ èèyàn completely tọ́jẹ́yàwó rẹ̀ fóònù ṣe wá lè ba yìí rẹ̀ jẹ́ pẹ̀lú ẹnìkan tí ọkàn máa bọ́ sọ̀rọ̀ yẹ̀yẹ́ ọ̀rọ̀ rádaràda tó yẹ pé tó bá wọlé tán kò ní sọ̀rù rẹ̀ má tó bá sì sọ̀rù rẹ̀ ìwọ náà lọ́ọ́ máa pẹ́nu rẹ̀ rùn ẹ mọ̀ pé bọ́kùnrin ṣe máa ṣe nù obìnrin tó ti wọlé òun á sọ pé my love my sweetheart my kíní dákúndákún rọ̀jọ̀rọ̀jọ̀ sẹ́rù rẹ̀ ni gbogbo ọ̀rọ̀ yẹn yẹ subhanallah wallahi alábòsí lọ́pọ̀lọpọ̀ èyí tí ń sọ bẹ́ẹ̀ fọ́ńtà kí ló fi dá tó yàwó ẹ̀ tó náà bá ti wọlé yọgbà tiẹ̀ arọ gbogbo obìnrin tí ń wọ́kọ ẹ má jẹ́ wọ́n fẹ́ yín gbọ́nà pẹ́ ń chat pàápàá jùlọ tẹ́ni tó fẹ́ fẹ́ yín bá ti níyàwó kan lé torí chatting tẹ́ ń sehun ẹ̀ ń fi fọ́lé obìnrin tó wà lé ọkọ kò nítumọ̀ kí láǹfààní pé ẹ fẹ́ kan ẹ kọ̀ kan lójú ọ̀nà pé ẹ fẹ́ kan ẹ ti kọ̀ kan ọ̀kan wọlé tà ìwọlé ọ̀kan ò lè gbélé mọ́ ẹ lé dànù ẹ já bẹ̀rù Allah ẹ dákun sí ọ̀tẹ̀yìn lọ́rùn bí lásìkò tẹ́ ń chat kíyàwó yẹn rọra palẹ̀ fóònù mọ́ kó ní kẹ́ ẹ kọjú sóun sínú yóò dùn wàlá ẹlòmíì kò ṣe tọ́lá kùrì ńjọ́ náà ni ó ṣe wọ́n bẹ̀tì sọ pé o kó fóònù kó wájú ta lọ́mọ tí wọ́n bá sọ̀rọ̀ èmi àti ta lóru pàǹjọ ń chat ok ó fẹ́ lọ
so torí délé ẹ dákun ẹ mẹ́jọ afọwọ́ ara wa wọlé ara wa tí wọ́n bá máa ń kọ̀wé nípa eléyìí náà àdúrà àwọn obìnrin tí wọ́n ti lóòzù lé ọkọ báyìí torí fóònù táwọn ọkọ ń gbé ká ọ̀pọ̀ àwọn èyí tó sì tún lóòzù lé ọkọ látàrí fóònù táwọn náà lára ń gbé ká wọ́n pọ̀ fóònù yìí ti fẹ́ da lákòóbá o ti fẹ́ da lákòóbá fóònù kó má jẹ́ sábàbí àti wọná wa o fóònù kó má jẹ́ sábàbí àti fọ́lé wa o ṣé mo sọ kan fún yín rí obìnrin kan lọ́kọ nílùú kan káfọkọ bòlú náà lásì ọkọ wa ń gbé lómi so ìgbà tí ọkọ náà sì ń lo Facebook ọkọ bá sí Facebook njọ kan so ló bá rí péjì ìyàwó rẹ̀ ìyàwó tó wà ní ìlú òdì yẹn ìgbà tó wá sí péjì yẹn tí ń wò ọkọ ní fún mi ròyìn o ó wá lóun rí tí ìyàwó sí ẹnu bákan ṣẹ́sì mọ̀ pé ajá àwò yìí ló lè ṣọdẹ ehoro òwò yìí àwọn bàbá àwọn terminologies káwọn èèyàn ń lò láyè sìn tí wọn ò bá ṣàlàyé fún wọn bàbá mi ò mọ ti ń lọ bàbá yìí wá rí bó ṣe sẹnu kò yí òun wọn gbé kò sí panu mọ́ so wọn á ní àwọn bá gbé hàn àwọn èèyàn pé ìyá alágbájá ewu bó ṣe sẹnu àwọn ọmọ táwọn mọ n ti ń lọ làbá ní dádì mọ tó mọ bó ṣe sẹnu yẹn ni wọn làwọn ọmọ wọn ní pé òun wà rẹ́dì fẹ́ tó bá fẹ́ bò ń lò ní bí bàbá ń ṣe gbé fóònù salamu aleykum aleykum salam bọ́ọ̀ bá ti ń gba kọlù yìí máa ka ìdá rẹ̀ subhanallah mo lẹ́yìn náà tuntun wá fi wà ń wára sí pé bàbá ẹjọ́ máa lọ ṣe lè túmọ̀ sí pé àwọn fóònù tẹ̀ ń rí yìí gbogbo tó máa ń ṣe ń bẹ̀ máa jí ó máa ń matúmọ̀ rẹ o àwọn bèbí burúkú kan tá kó sínú rẹ̀ náà àwọn náà wọn lọ ní bí ó ṣe ṣe tó túmọ̀ sí kinní kan wọn ní bí ó ṣe wà tó túmọ̀ sí kinní kan tó tí ìwọ bá dáàmà tẹni tó fi approach bá dáàmà ó lè fa wàhálà torí di eléyìí fóònù kọ́mọ wa lọ di pé òun náà ni ó wàá fa ọ̀ràn tá à ní bọ́nu rẹ̀ fún wa abẹ́ Allah kó bá wa tu àwọn ilé wa kó bá wa lé àṣetánì jìnnà subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.